bẹ́ẹ̀ Omoboriowo Media ìkànnì tó kún fọ́pọ́ pẹ̀lú òye Omoboriowo Media àròjinlẹ̀ ìkànnì Omoboriowo Media tó ń ti gbáǹkọ́gbì ọ̀rọ̀ tó ń ta ní jí Omoboriowo Media fáwọn ètò àgbọ́fikọ́gbọ́n Omoboriowo Media ètò ọrọ̀ ajé Omoboriowo Media àṣà àti ìṣe Yorùbá pọ́npẹ́lẹ́ Omoboriowo Media orin ilẹ̀ wa Omoboriowo Media eré ìgbàlódé Omoboriowo Media iṣẹ́ àgbẹ̀ Omoboriowo Media ètò ọ̀gbìn Omoboriowo Media àti eré ayò Omoboriowo Media bó sì lálẹ́ Omoboriowo Media bó jẹ́ lọ́sàn-án Omoboriowo Media ìyálẹ̀ta tàbí nídàjí Omoboriowo Media àti ọmọdé àti àgbà tó bá ti jòyè gbogbo oníṣẹ́ ọwọ́ àti akọ̀wé ọmọ ẹ̀kọ́ṣẹ́ àti ọmọ ilé-ìwé tó fẹ́ mọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé ẹ máa wo Omoboriowo Media Omoboriowo Media Omoboriowo Media ẹ máa wò ó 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 ẹ máa wò Omoboriowo Media fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ ká bá yín polówó ẹ lè kàn sí wa látòrí +971 503 430 843 tàbí +234 803 438 5089 Omoboriowo Media ìkànnì tó dúró tán fáṣeyọrí ọmọ Yorùbá pátápátá. A dúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè ọba tó ní kí èmi àti yín kí a tún máa bẹ lónìí. Ọba yìí nìkan ni ọpẹ́ àti ìyìn àti ògo àti ọlá ẹ̀ àti gbogbo tó ń jẹ́ àti gbogbo ohun tá a mọ̀ fún òun náà ni a máa fi ọpẹ́ àti ìyìn fún lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ bá wa wo ètò wa wípé bí ẹ ṣe ń bá wa wò ó mo rọ̀ wípé ẹ dábọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa wò yìí tí ẹ ń fi ìfẹ́ hàn sí wa yìí eléyìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì ni kí ẹ jọ̀wọ́ torí tọ́lọ́run ẹ máa bá wa tẹ notification bell wa ẹ máa like kí ẹ sì follow wa ní orí social media wa bí a ó ṣe máa mú àwọn ètò yẹn wá fún yín ní ọlọ́kanjọ̀kan bí wọ́n bá ṣe ń wá sí orí afẹ́fẹ́ wa. Lónìí kí ni tí a tún fẹ́ mú wá fún wa lónìí? Yorùbá ní ìsíwò ìwòrìwò ohun tí èmi àti yín bá dìjọ wò wọn ní gígùn báyìí òun náà ni ó máa ń gún nítorí wípé Yorùbá ní ikú tó ń pa ojúgbà ẹni ikú tó ń pa ojúgbà ẹni Yorùbá ní òwe òun náà ni ikú ọ̀hún ló ń pa fúnni. Ó pe àkọlé títọ́ ní pé ní wípé gbogbo wa ní òkú ṣùgbọ́n níṣe ni a ń rìn bí alààyè gbogbo wa pátápátá òun náà ni òkú àmọ́ rírìn wa a ń rìn bí ẹni pé alààyè ni wá a ń rìn bí ẹni wípé nǹkan kan ò ṣe wá a ń rìn bí ẹni wípé nǹkan kan ò mú wa ṣùgbọ́n òwe Yorùbá ò ní ẹni kàn òun náà ni ó mọ̀. Àwọn tí ọ̀rọ̀ mú ti kàn tó ti sẹ́wò mọ́ lára àwọn tí ọ̀rọ̀ mú ti kàn tí ó ti kó ìjàmbá tó ti kó bá àwọn tí ọ̀rọ̀ mú ti kàn tí ó ti gba omijé lójú wọn nìkan ni wọ́n lè sọ bí ó ṣe rí. Yorùbá wọn ní ǹjọ́ ṣe ọ́ rí torí pé ẹnikẹ́ni tí ó bá ṣe rí yóò mọ̀ wípé nǹkan tá à ń sọ yìí ohun tó yẹ kí èmi àti ẹ tó yẹ kí a jọ mú ojútó ni láì bá ṣe pé a bá mójútó ó ṣeé ṣe kí àwọn nǹkan tí à ń fà tí à ń sọ yìí ó ṣeé ṣe kí ẹ̀pà kó mọ̀ tiẹ̀ wá bóró mọ́ àti pé níbi tá a bá dé lónìí ǹjẹ́ ẹ̀pà tiẹ̀ bóró ǹjẹ́ ẹ̀pà bóró ó mà ṣe o ọmọ Yorùbá ọmọ Yorùbá ọmọ Yorùbá bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ ọ̀hún kì í ṣe ọmọ Yorùbá nìkan ẹ jẹ́ kí n sọ wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ nǹkan pátápátá ló yẹ kí a jọ ṣe àmójútó ìkòkòrò má gọmi lójú àtòkèrè báyìí òun náà ni àti yẹ Yorùbá sì bọ̀ wọ́n ní àtòkèrè ọ̀hún òun náà ni ẹni tí ojú ẹ̀ jìn òun ló ti máa mú ẹkún ẹ̀sùn ní òdìdí. Olódùmarè kò ní jẹ́ kí èmi àti yín kí a sun ẹkún ìbànújẹ́ ọba tó dé èmi àti yín yóò jẹ́ kí èmi àti yín kí a sun ẹkún ayọ̀. Àwọn tí ìbànújẹ́ ọ̀hún tó sì ti dé bá
ní apá kan tàbí apá míì tí wọ́n rán ìbànújẹ́ ọ̀hún lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n rán bí ẹni rán aṣọ ẹnu, tí wọ́n rán bí ẹni rán aṣọ ètè, tí wọ́n rán bí ẹni wípé ilé ayé ọ̀hún ti fẹ́ parẹ́. Kódà kò yé wọn mọ́ níbi tí ilé ayé ọ̀hún níbi tó dojúkọ. Àwọn nìkan ni wọ́n lè sọ bí ó ṣe rí. Àwọn nìkan ni wọ́n lè ròyìn bí nǹkan ọ̀hún níbi tí ó gbà bá wọn. Àwọn nìkan ni wọ́n lè sọ ọ̀nà tí nǹkan ọ̀hún tí ó ń gbà tà wọ́n lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ sì ni bó ṣe rí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan èmi àti ẹ̀rẹ́ níbi tí wàhálà àti ìdààmú tó bá ti gbòòrò, níbi tí àwọn èèyàn tí wọ́n bá ti ń dojúkọ àwọn ìṣòro léyìí tí ó ní agbára, níbi tí àwọn èèyàn tí wọn ò bá ti lè fi ẹ̀dọ̀ lérí òǹrorò láti sùn oorun àsùngbádùn, níbi tí àwọn ènìyàn níbi tí wọn ò lè di ojúmọ́ méjèèjì láti sun oorun. Ó mà ṣe o. Ǹjẹ́ níbi tá a wá bá dé báyìí, ǹjẹ́ ikú ò ti máa dẹ̀dẹ̀dẹ̀? Ǹjẹ́ dẹ̀dẹ̀ ò ti máa dẹ̀kú? Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ nífọ̀n tẹ́ ní èékánná, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ mi lónìí, ẹ má kọ etí ikún. Mo fẹ́ kí ẹ tatí wẹrẹ, torí pé tatí wẹrẹ tá a wí yìí, wọ́n ní òní tèkútẹ́lẹ́ o, àsùnparajà wọ́n ní òun náà ní ti igi àjà. Mo fẹ́ kẹ́ ẹ sùn, kẹ́ ẹ paradà, mo fẹ́ kẹ́ ẹ jí. Mo fẹ́ kí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ rántí wípé ikú tó bá ń pa ojúgbà ẹni, òwe òun náà ni ó ń pa fún yín. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín tí ẹ gbọ́kànlé, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ rò pé bí, tẹ́ ẹ fẹnu bí, tí ẹ fi abẹ́ bí wọ́n ṣe ń sùjùjù, bí ikú ṣe ń pa wọ́n lọ́tún, bí ikú ṣe ń pa wọ́n lósì, bí wọ́n ṣe ń kú ikú oró, bí wọ́n ṣe ń rìnrìn ìrìn àlọ́ọ̀dé, bí wọ́n ṣe ń lọ tí wọ́n ń lọ. Yorùbá o, àwọn kan ń lọ bẹ́ẹ̀ ni wọn ò sì padà mọ́. Àwọn kan ti bọ́ sọ́wọ́, àwọn kan ti di ẹran jẹ fún àwọn Fúlàní tí wọ́n wá láti Niger, tí wọ́n wá láti Chad, tí wọ́n wá láti Mali, níbi tí àwa tá a ti nílẹ̀ tó fi jẹ́ wípé ilẹ̀ wa tá a ní, agbára wa àti nǹkan tá a ní kò kan tá a ní mọ̀. Bẹ́ẹ̀ sì ni níbi tó burú dé, a ò lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn tí a sọ wípé à ń ṣe ìjọba lórí. A lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn tá a jọ sọ wípé ẹ jẹ́ kí a jọ gba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a jọ gbà á là. A ò lè dáàbò àti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn tí a nígbàgbọ́ wípé lóòótọ́ ọmọ Yorùbá òun náà ni wọ́n. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn tó jàjà bọ́ kúrò nínú àwọn ewu yìí tí wọ́n ń sàtìpó lọ sí ìlú ibòmíràn ni wọ́n sọ wípé ó tún di gbére, ó di láéláé, ó di ìfẹ́ àfẹ́wò, àwọn ò tún padà sóde Nàìjíríà mọ́. Ǹjẹ́ à ń tán lé àbí à ń padà sílé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n ti sàtìpó lọ sí ìlú mìíràn tí wọn ò ṣetán láti padà wálé mọ́ rárá. Bó ti wulẹ̀ kórí, wọn ò ṣetán àti padà wá. A ti ń sá nílé, àwọn èèyàn wa ti ń sá, àwọn ọmọ wa ti ń sá, àwọn ẹ̀gbọ́n wa ti ń sá, àwọn àbúrò wa ti ń sá, níbi tí bàbá àti ìyá níbi tí wọ́n ti ń lajúlẹ̀, tí wọ́n sì ń bá ọmọ bíbí inú wọn sùn, níbi tí wọ́n ti ń sọ fún ọkọ pé kó mú kan nínú ìyàwó àti ọmọ ẹ̀, àwọn fẹ́ bá wọn lájọṣepọ̀, níbi tí wọ́n ti wà pé àníṣe ohun tá a fẹ́ kó mú òun náà ní ẹyọ kan nínú ìyàwó àtàwọn ọmọ tó bá bí. Ǹjẹ́ ṣé kò ti dé ìkóríta mẹ́ta kò yé wọn mọ́ ni? Nígbà tí èèyàn bá gbéra tó lóun lọ sí ìlú bàbá tó bí òun lọ́mọ, tó rò wípé kò yẹ kí ewu àti ìjàmbá ó ṣe òun, ṣùgbọ́n nígbà tí onítọ̀hún dí ọ̀nà tán, níṣe ni wọ́n dá wọn lọ́nà, tí àwọn tó yẹ kí wọ́n ràn wọ́n lọ́wọ́, kí wọ́n rescue wọn láti ìgbà náà tí wọ́n ò ṣe tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n kọ̀ tí ikú, tí wọ́n kọ̀ tí ọ̀gbọ́n yìí, tí ikú ọ̀hún sì dé láti gba ẹ̀mí wọn nígbà tí wọ́n ò rò tí wọ́n wú àwọn yèyè tí wọn ò rí ẹnikẹ́ni tó lè ràn wọ́n lọ́wọ́, tí wọ́n wo ọ̀tún, tí wọ́n wo òsì, tí wọ́n wo àárín, tí wọn ò rí alábàárò kankan, tí wọn ò rí alájọsọ, tí wọn ò rí olùrànlọ́wọ́, tí wọn ò rí ẹni tí ó lè yọ wọn kúrò nínú ewu àti àjàgà tí wọ́n wà. Ṣùgbọ́n tí ọkàn wọn pòrúurú wípé ibi yìí ni Olúwa ràn àwọn lọ́wọ́ dé, nígbà tí wọ́n ti sọ ẹ̀mí àti ìrètí nù, nígbà tí wọ́n ti rò wípé níbi tí àwọn dé yìí, ibẹ̀ náà ni pínpín àti pípa
àti gbígbà àwọn tán sí. Nígbà tí wọ́n rò pé ibi tí àwọn dé yìí, ibẹ̀ ni ọ̀nà kan ṣoṣo tí àwọn yóò gbà bọ́ sí àjùlé ọ̀run, ibẹ̀ ló dúró sí, níbi tí wọ́n ti ń pọ̀kàkà ikú, níbi tí wọ́n ti ń bẹ Olódùmarè wípé gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ dákun foríjì wá, ìgbà ìmọ̀ ni. Ṣùgbọ́n Olódùmarè, ọba tó dá ewé tó dá egbò, Olódùmarè, ọba tó dá èmi àti yín, Olódùmarè, ọba tí ó mọ tí èmi àti yín ó tún máa padà jẹ́ nígbà tá a tún ní padà jẹ́ nǹkan kan mọ́, nígbà tí ń tá padà jẹ́ òtún wá ní padà wá jẹ́ nǹkan kan mọ́ níṣojú wa. Àwa láàmú bẹ́ o tá a sì mọ wà, ṣùgbọ́n ọba tí ń jẹ́ tẹ́nìkan ò jẹ́, tí ó tún wọ́n máa padà sọ tẹ́nìkan ò jẹ́ wá fún tẹ́nìkan ò jẹ́ ran ni, tí ẹni tí ò jẹ́ nǹkan wá mọ̀ rẹ̀ pé èmi láláì jẹ́ nǹkan, tí ó sì mọ wò wípé àwọn tí wọ́n jẹ́ nǹkan tí wọ́n bẹ wájú ẹni ní kó ní ò padà wá jẹ́ nǹkan ló bá dọ̀la. Àmọ́ tí wọn ò bá wá jẹ́ kó rí ẹ̀mí ẹ̀ lò, tí wọn ò jẹ́ kó lè dàgbà, níbo lẹni aláìjẹ́ nǹkan tí ó padà wá jẹ́ nǹkan tó ti jẹ́ pé ohun tó rò ní pé kí àwọn tí wọ́n jẹ́ nǹkan ṣáájú òun náà kó lè padà wá jẹ́ nǹkan ṣáájú wọn. Ló fi jẹ́ wípé ká jẹ́ nǹkan, ká mú nǹkan, ká sọ nǹkan, ká tún fi nǹkan ṣe nǹkan, ọwọ́ Elédùmarè òun náà ni ó wà. Ẹ wò ó, arábìnrin yìí ló sọ ìrírí ẹ̀. Ó mà ṣe o. Tá a bá sọ wípé omijé ojú a máa bèrè àánú. Gbogbo wa lónìí, ṣé a rò wípé orúkọ Jésù, orúkọ Ànábì Muhammad, orúkọ Ọ̀rúnmìlà, ṣé a rò pé òun náà ni ó lè tán ìṣòro wa tó wà nílẹ̀ báyìí ni? Àbí ká ṣe ni pé ọmọ tó bá sípá, òun náà ni ìyá ẹ̀ yóò bá sípá? Ká mọ̀ wípé ọmọ tó bá gbéra pípé òun ṣe tán àti dáàbò bo ẹ̀mí àti dúkìá ara tòun, òun náà ni Olódùmarè yóò dé ìgbìyànjú ẹ̀ àti ìkúnlọ́wọ́ ẹ̀ ládé. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá lónìí àti tó ń ṣẹlẹ̀ ní Ondo State lónìí, Jésù o, Ànábì o, la ilaha illallah o, la ilaha illallah kọ́ o, la ilaha illallah true ni. La ilaha illallah kọ́ o, la ilaha illallah true ni. Òun náà ni wípé ẹ ò gbọdọ̀ dúró, ẹ gbọdọ̀ dìde, ẹ gbọdọ̀ gbáradì, ẹ gbọdọ̀ ṣetán àti defend ara yín fúnra lára yín. Ẹ gbọdọ̀ dìde láti defend kíni o, láti defend ara yín fúnra ara yín. Ìjọba tẹ́ fẹ́ kí wọ́n defend yín, ògbútùbẹ́tẹ̀ làwọn náà, ògbútùbẹ́tẹ̀, àṣà tí ò ní kán, àṣà tí ò níyọ̀, àṣà tí ò lè gbọmọlàkejì ẹ̀ là, ó ní wọn o. Let me tell you something, tó bá fi mú àìní ìfọ̀kànbalẹ̀, àìní sinmi, tó bá fi ń bẹ ní ìlú, ní orílẹ̀-èdè fún odidi wákàtí 16, tó bá fi mú wàhálà àti ìdààmú ní orílẹ̀-èdè fún odidi wákàtí 16, dájúdájú ìjọba orílẹ̀-èdè ọ̀hún ò ní ọwọ́ kan nínú ẹni. Kí ló ń ṣe Nàìjíríà lónìí? Fulani ti ń pa wá sìn, it is more than a years, maybe 2 or 3 years or 4 years now, or even more than not even 4 years. Mo kí ló ń sọ yìí? Ṣebí Fulani yìí ni wọ́n fi da ìjọba Jonathan rú, Jonathan ní 2015. How many years now? We have run complete 4 years of Jonathan with terrible situation. Then we continue run the 8 years of Buhari with terrible situation. Add it with 4 years, what is 12 years? Now we are running 2 years of Tinubu again. Now Fulani have been destroyed our land. Fulani ti ń pa wá, Fulani ti ń dà wá láàmú, Fulani ti ń fogun jẹ wá, Fulani ti ń bá àwọn ìyá wa sùn, Fulani ti ń bá àwọn àbúrò wa sùn, Fulani ti ń bá àwọn ẹ̀gbọ́n wa sùn, Fulani ti ń dà wá láàmú. Àti ń pé ọdún 14 lọ báyìí, ìjọba ò dẹ̀ rí nǹkan kan ṣe sí fún odidi ọdún 14. Bẹ́ẹ̀ òun náà ni wọ́n ń pọ̀ sí, tí wọ́n sì ń rẹ̀ sí, tí wọ́n sì ń pọ̀ sí, tí ìjọba ò dẹ̀ rí nǹkan kan sí débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kí wọ́n wá ìlú, kí wọ́n wá ṣe ìlú lóore, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n gbìyànjú wípé àwọn ò ní gbìyànjú àti wálé láéláé, pé ibí yìí kì í ṣe ibi tí àwọn lè wà, ibí yìí kì í ṣe ibi tí àwọn lè dúró sí, ibí yìí kì í ṣe ọ̀nà àwọn. Ní tó fà á tí arábìnrin yìí, òun àti ìyàwó àti ọkọ ẹ̀ àti ọmọ ẹ̀, ohun tí ojú wọn rí ní ọwọ́ àwọn Fúlàní, ohun tí ìgbésí ayé wọn padà wá dà,
ní ọwọ́ àwọn Fúlàní, ohun tí ó padà wá ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́ àwọn Fúlàní, ìyà tó jẹ wọ́n tó tún jẹ pọ̀nmọ́pọ́nmọ́ ètè wọn lọ́wọ́ àwọn Fúlàní, nígbà tí Fúlàní bá lè yọ nǹkan abẹ́ ẹ̀ tó fi sí àárín ọmú obìnrin tó lọ mú obìnrin àgbàlagbà tí ọkọ ẹ̀ sì wà ń bẹ̀ tó sì ń wò ó tí ó sì lè sọ̀rọ̀, tọkọ ẹ̀ sì wà ń bẹ̀ tí wọ́n lékèdì ìyàwó ẹ̀ sí wòwò tí ò sì lè sọ̀rọ̀, tí ọkọ sì wà ń bẹ̀ tí wọ́n na ìyàwó ẹ̀ ní wòwò tí ò sì lè sọ̀rọ̀. Irú aburú àti ìjàmbá wo àti emotional trauma ó ní ẹ rò pé eléyìí lè kọ sílẹ̀? Ǹjẹ́ wọn á jẹ́ gbàgbé bí? Yorùbá ó ní bí a bá ń jẹun lọ, ó ní imí títí létí àwo, a ní ká nùnù ká mọ jẹun lọ. Ṣé tí ojú bá kúrò níbẹ̀, ṣé ọkàn tún lè kúrò ńbẹ̀ sí? Ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ni àwọn Fúlàní ti ṣe àwọn ẹbí àti àwọn ará wa. Àmọ́ tó jẹ́ wípé bí ọkàn wọn bá kúrò ńbẹ̀, ojú wọn ò lè kúrò ńbẹ̀. Bí ojú wọn bá kúrò ńbẹ̀, ọkàn wọn ò lè kúrò ńbẹ̀. Bí wọ́n bá kàn tiẹ̀ gbà wípé lóòótọ́ ohun tó ṣẹlẹ̀ yìí àmúwá ọba tó dá wọn ni, àmúwá Elédùmarè ni, àmúwá ọba dẹ̀dá ni, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá ti rántí wípé ìjàmbá kan ṣe àwọn látàrí àìníjọba tó lè dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn, ìjàmbá kan ṣe àwọn látàrí àìníjọba tó lè ṣe ààbò fún àwọn, tí wọ́n bá ti rántí pé ìjàmbá ṣe àwọn látàrí pé àwọn ò ní ẹnikẹ́ni, tó bí Yorùbá ní tí a bá lẹ́ni ní mọ̀sán, wọn ni a kì í mú kíkan. Nígbà tí ìjọba bá ti fail láti ṣe ojúṣe ẹ̀, nígbà tí ìjọba bá ti kùnà láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, nígbà tí ìjọba bá ti kùnà láti dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn ará ìlú tí wọ́n ń ṣe ìjọba lé lórí, dájúdájú irú ìjọba bẹ́ẹ̀ ó ti fail, irú ìjọba bẹ́ẹ̀ ó ti tán. Mo sọ pé òkú ni wá, àmọ́ a ń rìn bíi alààyè. Òkú, we are walking dead. We are dead, but we are walking like someone who is still living on this earth. We are àti kú. Gbogbo àwọn tí wọ́n rìn Nàìjíríà lónìí walking dead ní gbogbo wọn, because ẹlòmíì ò mọ ìgbà tí ó jáde, ẹlòmíì ó ti gbà tó bá ti jáde àti wọlé padà wọ Olódùmarè ló wà. Ọwọ́ ọba Elédùmarè òun ni àti wọlé ẹlòmíì òun ló wà tó bá ti bọ́ta. Now ẹ wá wo ìjàmbá tí àwọn Fúlàní tí wọ́n ṣe arábìnrin yìí òun àti ẹbí ẹ̀. Ẹ wo ìjàmbá tí àwọn Fúlàní tí wọ́n ṣe arákùnrin yìí òun àti ẹbí ẹ̀. Ẹ wo ìjàmbá tí àwọn Fúlàní tí wọ́n ṣe ọmọdé yìí tó fi ń béèrè question lọ́wọ́ àwọn òbí ẹ̀, tí ọmọ tó sọ pé mom, dad, what is going on? Mom and dad, what is going on? And then ọmọ wọn dẹ̀ sọ wípé òun ò ní dé Nàìjíríà mọ́ láéláé, kódà tó ń bá kú wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ òsókè òkun ni. Now what a kind of signal tí yẹn ń sọ fún wa, àti irú ohun tá a fẹ́ pápàdé, àti irú ohun tí ó padà wá ṣẹlẹ̀ sí wa, àti irú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé a ò níjọba, ìtumọ̀ ẹ̀ ni wípé ìjọba tí ó padà wá ṣàánú fún wa ò sí, ìtumọ̀ ẹ̀ ni wípé níṣe ni àwọn èèyàn wa, níṣe ni wọ́n rìn ní òkú ṣùgbọ́n tí wọ́n rò wípé alààyè ni àwọn. Ẹ jẹ́ kí èmi àti yín jẹ́ ká jọ lọ gbọ́ ohun tí arábìnrin yìí, ká jọ lọ gbọ́ ohun tó sọ. Arábìnrin yìí sọ ìrírí ẹ̀, ó sọ ohun tí ojú ẹ̀ rí, ó sọ ohun tí ojú ẹ̀ rí. Àwọn nǹkan wọ̀nyí mo fẹ́ kí èmi àti yín ká wò wípé níbi tí Nàìjíríà dé lónìí, àwọn nǹkan wọ̀nyí ṣe ohun tó dáa ni. Ṣé bó ṣe ń ṣẹlẹ̀ yìí, ṣé ìjọba ò rí ohun tí wọ́n lè ṣe? Ṣé àwọn ará ìlú ṣé àrí ohun tá a lè ṣe sí? Ṣé àwọn community tá a lè ṣe sí? Ṣé àwọn tí wọ́n jẹ́ pé elite ni wọ́n lù ú, àwọn olówó, àwọn ọlọ́rọ̀, àwọn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kánná, ṣé kò sí ohun tí wọ́n lè ṣe sí? Ẹ jẹ́ kí èmi àti yín ẹ jẹ́ ká jọ wo fídíò ọ̀hún. I could not help myself. We marched for 9 hours. I was half naked. My daughter was naked. Her tears was like a stream of blood on her cheeks. Our phones had been seized. We ended up in an ungoverned region in the thick of the forest. We met a well-organized group. There were some kidnapped victims. I saw 2 women, 2 ladies and 3 men.
There were some people with their legs chained to trees. They were as if half dead. We were separated. I was separated from my husband. My daughter was taken away. I only heard her screaming intermittently. I did not know what they were doing to her. These men, now about 24, had a full kitchen. They had a huge camp and a traditional medical team. How can they say they don't know where these people are? How can they say that? But the camps appeared isolated from each other. We had noises afar, indicating it might be nuclear settlements of camps. Right in my presence, I saw them pack the remains of a woman. They took her and buried her a few meters away from us. She had tribal marks. I cannot describe the agony of 6 days in captivity in this little piece. I cannot talk about how they asked my husband to choose between myself being raped or his daughter being raped. My husband broke down in uncontrollable tears. One of them hit him saying, "Yoruba bastard, you dey cry, idiot." They now gave him an option that he should be raped by one homosexual among them. My husband, a devout Muslim. My husband is a devout Muslim. He told them that homosexual and rape of any kind was against Islam. They hit him with the butt of AK-47. What do you know about Islam? I can stop níbí. They had a huge camp, well-organized people with well-organized community. And then they found some people tied with traditionalists. Why the government said they don't know them. They don't know where they are. Ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, wọ́n tún wá fọ́n pé you Yorùbá bastard. Àwọn ọmọ yìí ní èròǹgbà àti da ilẹ̀ Yorùbá àti sọ wá sí òkè pátápátá, ṣùgbọ́n pàtí àti òde náà ni tí a fi ojú mọ́. Ẹ já tẹ̀síwájú. You can imagine, you are being asked to choose between being raped by a homosexual, your daughter just 9 years old, or your wife being raped. They gave the fourth option. If you fail to choose one, we would rape your daughter, rape you, the man, and rape me, the wife. I made myself the sacrificial lamb. My husband begged, saying they should name any price. One of them asked him to bend down. 3 beastly criminals sat on his back, jumping until he was too weak to stand. I was not allowed to put on any additional clothes. Imagine they rape you all night and they stop you from putting on any clothes for 24 hours. The rain fell once. I became a relic at a sexual museum for the armed men who in turn addressed me and asked questions about my financial standing. New Fulani men joined the camp. They organized military training for the new Fulani men that came, teaching them how to shoot and walk through circles of glowing fire. They were not released until after 6 days. We were not released until after 6 days. We had to walk the same zigzag journey back to the main road, our eyes blindfolded. During the negotiation to pay, they said the money was not for them alone, that they had to settle those who sent them. For me, I see a thriving organized crime supported by powerful political interests. Now, I do not think we were released to freedom after paying a whopping 8 million naira. I do not think we can ever be free. We can never be free.
from the anguish, the psychological trauma, the nightmares we suffered, the occasional fits of my daughter, her waking up at night behaving strangely, her asking the same question over and over, Mommy, Mommy, why? Why? And I do not have an answer. In my life, I have never passed through a torture chamber like this. I do not think any society. Ẹ wo irú ìgbésí ayé tí ọmọ tí èèyàn bí tí yóò máa bi ní léèrè pé mọ́mì why àmọ́ tí èèyàn ò sì ní rí ìsì tàbí ohunkóhun láti sọ nígbà tí ọmọ tí èèyàn bí tí wọ́n mú kúrò ní àkàtà èèyàn tó jẹ́ wípé igbe tí ọmọ náà ń ké lásán òun náà ni àwọn òbí ẹ̀ ń gbọ́. Irú kí ni tó lè ṣẹlẹ̀? Báwo ni ìjọba sọ pé àwọn ò mọ àwọn wọ̀nyí? Arábìnrin yìí sun ẹkún kíkankíkan. Arábìnrin yìí sun ẹkún kíkorò látàrí wípé ó jìyà, ó sọ́fà, ó sun ẹkún kíkorò lórí ohun tí ò mọ ìpilẹ̀ṣẹ̀. Ǹjẹ́ mo ń bẹ Olódùmarè ní wákàtí ọ̀rọ̀ yìí bí gbogbo ẹ̀yin tẹ̀ ń wù mí àtèmi tí mo ń sọ̀rọ̀ àti àwa àti ẹbí wa a ò ní jìyà ìmọ̀dí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wù mí lọ́wọ́lọ́wọ́ báyìí àti ẹ̀yin tí ẹ tún máa padà wo ètò yìí tí ẹ tún máa padà wo nǹkan wọ̀nyí, mo mọ̀ wípé Olódùmarè ọba tó ṣe ẹ̀dá èmi àti yín kò ní jẹ́ ká jẹ ìyà àmọ̀dí. Àwọn tí wọ́n kọ̀ sí wàhálà yìí, àwọn tí wọ́n dá wàhálà yìí sílẹ̀, gbogbo wọn ni ọmọ wọn ń bẹ ní abẹ́ ààbò tó péye. Gbogbo wọn ni àwọn Fúlàní yìí ò lè dé ọ̀dọ̀ wọn. El-Rufai wà ń bẹ̀ o, ara wọn ni o Vice President Shettima wà lára wọn, ara wọn ni Muhammadu Ali, ara wọn ni Abubakar Idris, ara wọn ni Danjuma, ara wọn ni. Ṣùgbọ́n lónìí àwọn wọ̀nyí, àwọn Fúlàní yìí ò lè débi tí ẹbí wọn wà. Àwọn ẹbí wọn wà nínú ààbò tó péye, ṣùgbọ́n nígbà tí wàhálà tí wọ́n dá sílẹ̀ tó jẹ́ àwa tá a mọwọ́ tá a mẹsẹ̀ tá a bá wọn mọ̀gbà tí wọ́n ń pilẹ̀ because of political power. Because of political power. Buhari introduced the Fulani terrorists. Buhari introduced the Fulani killers into Nigerian because of political power. And then he promised that he will eradicate them completely after he become a president. But what happened? He failed to fulfill his promise. Wọ́n sì já ayé ọ̀hún, wọ́n sì dàrú, wọ́n sì bà ayé ọ̀hún, wọ́n sì bàjẹ́. Ẹ wá wo ohun tí àwọn ọmọ wa, ẹ wo ohun tí wọ́n face. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká máa gbọ́ lọ. I do not know the fate of those we met and about 7 other people brought during the 6 days we were in captivity. What I saw was a nation that has collapsed, but pretends she lives. A people on life support. Crime is not restricted to Fulani people alone. We have Yoruba criminals, but I don't think Yoruba criminals are this beastly. These elements are savages. I can't imagine Yoruba thieves going to Sokoto or Maiduguri to kidnap Fulani people and keep them in their own bushes. It gives me mental torture that this is happening, and some people are even trying to justify or look for excuses. Well, as a devout Muslim, myself and my family have taken solace in Allah. Not the Nigerian police, not the army, not the government. We have taken our faith the way it came. This is supposed to be fate. I thank God that we successfully returned to where we live, thousands of miles from Nigeria. We thank God that we have made a vow. Never shall me, any of my children,
or husband in our lifetime visit Nigeria again. Our remains, anytime we die, will also not be buried in Nigeria. It was a suggestion my daughter made, which we all adopted. We made a ṣe ìlérí pé èmi àti ẹbí mi àti àwọn ọmọ mi wọn ò ní dé orílẹ̀-èdè Nàìjíríà mọ́ láíláí àti láíláí. Àmì àti ẹbí mi bóyá jẹ́ ká wò ó. Ṣé gbogbo àwọn tí wọ́n ń bẹ Nàìjíríà lónìí ni wọ́n ní àǹfààní àti kó ẹbí àti ará wọn kúrò? Ṣé gbogbo wa ńlá lè kó ẹbí kúrò ni? Ṣé gbogbo wa ńlá lè kó àwọn ẹbí wa kúrò? Ó mà dójú ẹ̀ o. I pity the country. I pity her people who continuously walk like the living dead. I pity those who parade themselves as leaders because they know nothing about what is going on and the abyss the country is sunk already. I pity Yoruba people. Oh, I pity you. I pity my people. For me, the issue is not about President Buhari. Democracy can produce anything, even the worst. I pity Yoruba. What I pity Igbo. About is the conspiracy of silence by the people themselves, the ignorance, the treachery, and the illusion that one day things will get better through another election. Since I was born in Nigeria, each year had led from bad to worse and on and on. I do not have a solution to what is going on, but I think very soon hell will let loose upon the earth as long as there is no law and order and anarchy and the rule of brutes in the order of the day. Once again, there can never be anything more comforting than my husband, who saw what I went through, but was able to encourage me, and even encourage me to write this little piece after months of agony and sociological imbalance. Good night, Nigerians. The driver felt the wagon's tire. Hey, after months of agony and sociological balance, goodbye, Nigerian. Goodbye, Nigerian. What kí lẹ rò pé léyìí pé Nàìjíríà ó dàbọ̀ òdìgbére o ẹlẹ́mọ̀ṣọ́ òdàlárìrà àtọ̀rùndọ̀rùn. Ìyẹn ni pé a ní nǹkan kan tá a fẹ́ bá Nàìjíríà ṣe mọ́, a ní nǹkan kan tí àwa àti Nàìjíríà tá a jọ fẹ́ dàpọ̀ mọ́. Ó ti tó gẹ́ ẹ̀jẹ̀ a máa lọ. Nígbà tí ikú bá ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Nígbà tí èèyàn tí ò bá lè rìn fandafanda ní ìlú tí wọ́n ti bí, nígbà tí èèyàn tí ò bá lè ṣe bó ṣe wù ú ní ìlú tí wọ́n ti bí, nígbà tí èèyàn tí ò bá lè yan ní ìlú tí wọ́n ti bí, tó yẹ pé àfi kó mọ ronú wípé ṣé ikú ò ní pa òun bó bá dọ̀la. Ẹ wo the little tí arábìnrin yìí tó lè kọ, ẹ dẹ̀ wò from the beginning to the end of this speech. Arábìnrin yìí sun ẹkún kíkan, ó ń sun ẹkún kíkorò. Arábìnrin yìí ronú pé gbogbo ìgbésí ayé tóun ti gbé Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ń gbé pẹ̀lú ìnira àti ìfọ̀kànbalẹ̀ ni. Ó tún wá gbìyànjú àti travel. Ó tún wá kó ẹbí àti ará ẹ̀ kó wá sílùú pé ìlú bàbá mi ni. Ó tún bọ́ sọ́wọ́ Fúlàní. Wọ́n ń bá ọmọ ẹ̀ sùn níṣẹ́jú ẹ̀, ọmọ ẹ̀ sì ń ké kò sì mà. Wọ́n dá arábìnrin yìí, wọ́n já sí wòwò níṣẹ́jú ọkọ ẹ̀ ò sì lè ṣe kankan. Ewu ń bẹ lóko ló ń gẹ̀. Ló ń kéke fún ara ẹ̀ gan ti wá déwù. Ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ní agbára, ẹ̀yin tí Ọlọ́run gbé agbára rí lọ́wọ́, ẹ dákun ẹ dìde. Wọ́n ti fi ẹ̀sìn Kristẹni, wọ́n ti fi ẹ̀sìn Mùsùlùmí, wọ́n ti fi gba agbára kúrò lọ́wọ́ àwọn ọmọ tẹ́ gbé fún. Ẹ bá ń gbé padà fún wa. Jésù Kristi kọ́ ló máa bá wa ṣe léyìí. Ànábì Muhammad kọ́ ló máa ṣe léyìí.
ohun tí yóò ṣe léyìí òun náà ni defend yourself ẹni kóhunkóhun tó bá fi lè defend ara ẹ lókù báyìí kì í ṣe ànábì ni ó ṣe o ànábì kọ́ ni ó ṣe o kì í ṣe Jésù kọ́ ni ó ṣe o ó dá mi lójú pé àwọn wọ̀nyí ò lè ṣe ṣùgbọ́n àwa gẹ́gẹ́ gbọ́dọ̀ defend ara wa àwa gẹ́gẹ́ gbọ́dọ̀ ní ohun tí wọ́n fi ń defend tèèyàn tó jẹ́ traditionally tó jẹ́ nǹkan Yorùbá àwọn tẹ́ fẹ́ lọ báyìí náà ò fi Quran defend ara wọn àwọn náà ní ẹni tó ń ṣe oògùn fún wọn tí wọ́n fi ń lè wọlé wá bá wa nílẹ̀ bàbá wa tí wọ́n sì ń pa wá ṣé ó ṣeé ṣe fún àwa tá a jẹ́ Yorùbá ká lọ sí ilẹ̀ Haúsá ká lọ máa pa wọn ni ó fàpadà Yorùbá ò lè bí wẹ̀wò láíláì Yorùbá ò ní ṣe ká wá gbéra láti ilẹ̀ Yorùbá ká ní kí ọkọ̀ máa kó wa lọ sí ilẹ̀ Haúsá ká lọ máa pa wọ́n bẹ̀ Yorùbá ò ní ṣe Yorùbá ò ní dẹ̀rù ṣùgbọ́n àwọn wọ̀nyí wá ń bá wa ńlẹ̀ Yorùbá ẹ̀rù ò sì bà wọ́n àyà ò sì fún wọn wọ́n sì ń ṣe bí ọmọ òòlù kódà wọ́n tún ń ṣe jọ ọmọ òòlù lọ. kí ló dé ta ni wọ́n? ǹjẹ́ a ní ìjọba ǹjẹ́ a ní àwọn governors kí làwọn governors ń wò ṣebí governor kankan òun náà ni chief security of his own state but is it true these governors are their security are chief security of their state? tí agbára ìjọba ò bá ká on a federal level let us organize let us establish state security level that will conquer these people. I believe if they give them the power tí wọ́n bá fún wọn yìí tí wọ́n bá fún wọn ní support tí wọ́n fún wọn ní agbára tí wọ́n rú wọn lágbára àmọ̀tẹ́kùn wà níbẹ̀ ẹrú wọn lágbára let them have access to the ammunition let the commissioner of police release the ban of buying ammunition. ohun tó yẹ kí gbogbo owó pọ̀ta máa sọ́ọ̀sì ni pé kí commissioner of police o kẹ́ni kó gbé band kúrò lórí kí àwọn èèyàn lọ rà bẹ́jẹ́ kálukú rà nígbà tí àwọn Fúlàní tí wọ́n bá lè gbé AK-47 àmọ́ tẹ wá sọ pé àwọn tí wọ́n fẹ́ defend ara wọn wọn ní right láti gbé anything. What a country. Nàìjíríà ti tán níbi tí èèyàn gẹ́gẹ́ tí ń dìfẹ́dà rẹ̀ gbogbo wa la gbọ́ nípa Sunday Johnson tí Fúlàní tí wọ́n lọ ká mọ́ ibi tí arákùnrin yìí tó ti ń dá oko tí wọ́n sì yọ àdá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá arákùnrin yìí ṣùgbọ́n òun náà yíjú padà ó ṣe bí akọni ó ṣe bí ọkùnrin ó gba idà yìí lọ́wọ́ Fúlàní ó sì fi idà náà pa Fúlàní ó ṣe ní ìdáhùn ńlá fi ń dáhùn àmọ́ nígbà tí wọ́n fẹ́ dájọ́ wọ́n mú Sunday Johnson wọ́n fi ẹ̀sùn apànìyàn ni wọ́n fi kàn án nígbà tí àwọn ìjọba yìí mọ òtítọ́ tí wọ́n mọ òdodo tí wọ́n mọ̀ wípé lóòótọ́ Fúlàní yìí òun ló lọ ká Sunday Johnson mọ́ inú oko tí wọ́n sì rí àpá níbi tí Fúlàní yìí tó ti bẹ́ Sunday Johnson ní àdá ṣùgbọ́n tí Sunday Johnson tí Ọlọ́run mọ̀ fún ní agbára tó lè kọ́ńkà Fúlàní yìí tó wá gba idà ọ̀hún tó fi pa Fúlàní yìí nígbà tí adájọ́ máa dá ẹjọ́ kú ni wọ́n dá fún Sunday Johnson. ẹjọ́ ikú pé ó pànìyàn tán sì lọ pa òun náà. Then where is self-defense tí àwọn ìjọba ń pariwo? Fídíò kan bọ̀ tó máa mọ tí mo fẹ́ ṣe lọ́la níbi tí DG of DSS níbi tí àwọn yẹn ya nǹkan dé DG of DSS sọ wípé àwọn ò lè dáàbò bò yín mọ́ o nítorí náà kí oníkálukú lọ máa dáàbò bò ara ẹ̀. This is what Sunday Igboho is being advocate. This is what Nnamdi Kanu is being advocate. This is all gbogbo àwọn tí wọ́n ń pè fún separation of the state. This is what they have been advocate pé ìjọba yìí agbára yìí ò ká kínní yìí ẹ jẹ́ kí àwa ẹ jẹ́ ká dá sí fún ara wa. Àmọ́ tí ẹ ò gbà wọ́n láàyè kí wọ́n ṣe tí ẹ dì fẹ́ kí wọ́n ṣe tẹ̀sí fúngun mọ́ wọn ṣe bá ṣe mọ òwò lọ rè tó jẹ́ pé ẹ sì máa pa wá àwọn ìjọba yóò tún rí tiwa rò ọ̀rọ̀ nàtàs àwọn tí wọ́n ń bẹ ní house gan wọn ò mú wọn ṣe rí kíní kan Nàìjíríà lónìí àwọn tá a fi síbẹ̀ tá a pè ní Senate wọn ò rí wá ro wọn ò mọ̀ bóyá exist
wọn ò mọ̀ bóyá wà láyé. Ọ̀rọ̀ Natasha, ọ̀rọ̀ Natasa, ọ̀rọ̀ Natasa, ọ̀rọ̀ Natasa, ọ̀rọ̀ tanta, ọ̀rọ̀ tàtàsé, ọ̀rọ̀ tòmátò, ọ̀rọ̀ gàárì, ọ̀rọ̀ epo òní wọn mójútó. Wàhálà ń ṣẹlẹ̀ ní Ondo State lọ́wọ́lọ́wọ́ sí, wàhálà ń ṣẹlẹ̀ ní Edo State lọ́wọ́lọ́wọ́ sí, wàhálà ń ṣẹlẹ̀ ní Delta State lọ́wọ́lọ́wọ́ sí. Wọn ò ní discuss ẹ̀ ní house yẹn láíláí, wọn ò ní sọ, ṣùgbọ́n tó bá jẹ mọ́ ọ̀rọ̀ sẹ́ homosexual kí ní kó nǹkan sọ ni. Wọn ò ní sọ láíláí, wọn ò ní discuss ẹ̀, they don't care. Wọn ò kọ̀kan wọn bóyá yìí because they are family, they are well live in a secure place. Àwọn family wọn ń gbé níbi tí ààbò àti ìṣọ́ wọn wà, kò kan family wọn, kò kàn wọ́n lára. Eléyìí yóò dùn wọ́n, kò mú wọn lómi ara, kò jẹ wọ́n lógún, wọn ò ríro torí pé àwọn ẹbí wọn ń gbé ní ibi tí ìṣọ́ àti ààbò wọn ti péye. Àmọ́ níṣe ni èmi àti ẹ, níṣe là ń gbé nínú hílà hílo, níṣe ni èmi àti ẹ, níṣe là ń gbé nínú ìṣòro, níṣe ni èmi àti ẹ, níṣe là ń gbé nínú wàhálà, níṣe ni èmi àti ẹ, níṣe là ń gbé ní àìfọkànbalẹ̀ torí pé tá a bá jáde, Olódùmarè nìkan ni ó sọ bóyá èmi àti ó padà wọlé. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ̀yin ará mi nínú ìjàngbara àti dáàbòbò ẹ̀mí àti dúkìá ara wa, ẹ̀yin ará mi nínú ìfọmọnìyàn, ìṣọ̀kan àti ìrẹ́pọ̀, ẹ jẹ́ ká dáàbòbò ẹ̀mí wa. Ayé kan iná la wà, tá a bá ti jẹ́ kí wọ́n gbà á lọ́wọ́ wa, a ní ayé mi tá fẹ́ wà. Kódà Bible gan sọ wípé tí wọ́n bá pa ọ́, ìwọ náà ẹ pa onítọ̀hún padà. Àwọn program tá a ṣe lálẹ́ tá a máa pè ní defend yourself by the proof. Defend yourself by the proof. A mú àwọn ẹ̀rí wá sọ pé a gbọ́dọ̀, wọ́n ní Jésù dùn sọ pé kí sọ ló ní dá idà náà padà sí inú àkọ̀. That is program tí a máa treat lọ́la lélẹ̀. Ìyẹn ni wípé ẹ gbọ́dọ̀ gbìyànjú àti dáàbò bo ara yín. Àwọn nǹkan tẹ́ fílẹ̀ tẹ́ náà ṣe mọ́ yìí, ẹ já padà sí díẹ̀ o. Jésù ò lè gbà wá o. Bẹ́ẹ̀ sì ni ànábì ò lè gbà wá. Jésù ò lè gbà wá. Ànábì ò lè gbà wá. Mo tún wí lẹ́ẹ̀kan sí i. Jésù ò lè gbà wá o. Ànábì náà ò sì lè gbà wá. Nígbà tí àwọn ọmọ Israel, nígbà tí wàhálà ṣẹlẹ̀ láàrin Israel àti Palestine, Israel ní láti gba ẹ̀sìn Kristẹni. Ibẹ̀ sì ni àwọn èèyàn wa máa ń gbìyànjú àti travel lọ ní gbogbo ọdún tí wọ́n ná àwọn lọ sí Jerusalem. Ṣùgbọ́n nígbà tí Israel ṣetán àti bá Palestine jà, nígbà tí àwọn ará Gaza tí wọ́n pa àwọn ọmọ Israel, àwọn Israel ò lo ọ̀rọ̀ Jésù, bẹ́ẹ̀ ni wọn ò sì lo ọ̀rọ̀ nu Bible, bẹ́ẹ̀ ni wọn ò sì dúró de Jésù wípé ó orúkọ Jésù, Jésù ọmọ Ọlọ́run níbo lójú rẹ wà o, Jésù ọmọ Ọlọ́run níbo lójú rẹ wà o. No, wọn ò dúró. Kí ni tí Pop ṣe? Wọ́n open, wọ́n sí ilé agbára, wọ́n lọ sí ibi tí nǹkan ìjà wà, wọ́n sí ilé agbára, wọ́n ní Paul bless this. Láti Jésù yóò sọ wípé nígbà tí ìwọ bá gbé ìgbésẹ̀, èmi yóò sì ràn ọ́ lọ́wọ́. Òní Bible sọ, Bible ní ẹ ṣe ìgbìyànjú, èmi yóò sì ràn yín lọ́wọ́. Wọ́n gbé ìgbésẹ̀ nígbà tí Pope ti bless ìbọn àti àwọn nǹkan ìjà olóró tí Pope ti bless ẹ̀, tó ti bless ẹ̀ pé ní orúkọ Jésù má jẹ́ kí ìbọn yìí má jẹ́ kí ó tà sí, ní orúkọ Jésù má jẹ́ kí àwọn bọ́ọ̀bù má jẹ́ kí ó tà sí. Ibi tá a rán wọn sí ní Palestine, ibi tá a rán wọn sí ní Gaza, ibẹ̀ ni kò lọ. Then they came out with full trained, giant, gigantic, bombastic, multi-static soldiers, and they started fire. The record shows that within 2 days,
They destroy Palestine and then they capture the Gaza. Wọ́n lórúkọ Jésù. Wọ́n lórúkọ Jésù. If you are a Yoruba man today and you are watching this program and you still believe Jesus is coming to rescue you are deceiving yourself. You know Jesus will rescue you. Because if Jesus bá fẹ́ rescue, Jesus will first rescue his own generation in Israel. But they didn't call for Jesus. Wọ́n pe Jesus rárá. Wọ́n jà ni. Wọ́n jà pẹ̀lú war. Wọ́n jà pẹ̀lú tí a mọ̀ sí modern sophisticated equipment. Wọ́n jà pẹ̀lú tí a mọ̀ sí modern and technology sophisticated equipment. We also have the same. Even though if the greater government lónìí tí wọ́n bá ban wa pé ká lo AK-47, we have what we call our olden Yoruba medication and technology jams, traditional àtàwọn lè lò. It works like a miracle. Kí ni sọ? It works like a miracle. I am a living testimony. Nígbà tí ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ ni àwa máa ń lọ. Àwọn lọ. Wọn ò sì fún wa ní nǹkan kan ju nǹkan méjì lọ. Ojú olóńgbò àti àtàrẹ. It worked for 24 hours. Ojú oníkálukú bá ní ẹ̀jùlẹ̀. Ohun tí Yorùbá mọ̀ ẹ̀jùlẹ̀. Let us rally around ourselves and protect ourselves from this bandit. Ìlú wa nìyí, orílẹ̀-èdè wa nìyí, ayé wa nìyí, ọ̀run wa nìyí, níbo la fẹ́ wá sá lọ. Àwọn tó wà ní Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ará Ondo state wọ́n wà nínú ìnira lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́ kí ni ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ jọ̀ọ́ kí lẹ̀ ń ṣe? Kí ló dé tẹ̀sí wo ìlú ìníran tí ogun sì ń pa wọ́n báyìí? Àwọn èmi tó ti sọnù l'Ondo state within few years lónìí kí ń jalè kátán bí. A ní agbára. Ọlọ́run kẹwàá, Ọlọ́run fún wa ní agbára. Ọlọ́run fún wa ní tá a lè lò láti kojú àwọn wọ̀nyí. Ogun òkúran Yorùbá rí. Ṣé ká sọ wípé àwọn tí wọ́n ja ogun Àgbẹ̀kọ̀yà ọjọ́ sí ti kú tán ni bẹ́ẹ̀ ni wọ́n ti kó ogun wọn lọ. Ṣé ká sọ wípé ẹ̀yin ọmọ àlè tí wọ́n fi agbára lẹ̀ fún ẹ ti fi orúkọ Jésù àti Ànábì Muhammad sára ẹ ti fi sọ́nà ẹ ti fi jóná. Àbá ọmọ yín ẹ ti sọ àpò ìyàkọ́ báyìí. Ànábì tẹ́ torí ẹ̀ tẹ́jú aṣọ eégún. Ànábì tẹ́ torí ẹ̀ tẹ́jú ògùn ìwé tí àbáyé fún yín. Ànábì tẹ́ torí ẹ̀ gbogbo àwọn nǹkan tó ṣe fún tí ẹ bàjẹ́ lára yín. Ànábì ọ̀hún ò lè gbà yín o. Ànábì gan ò gbà rẹ̀. Ànábì gan ò gbà rẹ̀ nígbà tí ọwọ́ ọ̀tá dé ó sá. Unless if you don't know the history of Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Unless if you don't make a research of those who you are following the religion. Ẹ lọ wo the social media. Àwọn kan fi àdó kan àwọn kan lórí báyìí ni o. And they are scholar in Islam. They are scholar, they are Islamic scholar, they are Islamic scholar. Wọ́n fi àdó wọ́n fi kara wọn lórí ni. Do you want to tell me they are pure Muslim? Do you want to tell me that they are real Muslim? Oh my God, you're going to learn. We will going to learn in a hard way. We have been learning in a hard way. Káwá padà sí software ní òkú báyìí. Níwọ́n tí wọ́n ti fi bisimilahi, tí wọ́n ti fi gbàgbára kúrò lọ́wọ́ ẹ̀. Go back now. Go and root it up. Go and root it up. Níbi tí agbára yẹn níbi tó wà lọ wá jáde, lọ sínú ilé yín, lọ sí ìdílé yín, lọ síbi tí wọ́n ti bí lọ wá. Lọ́wọ́ àwọn ọmọ Jerusalem, àwọn Israel, wọ́n lo Bible láti bá Palestine jà. Àwọn Israel, wọ́n lo Bible láti bá Gaza jà. Israel, wọ́n lo Bible láti bá Gaza. They use modern technology, sophisticated equipment. And they destroy anything destroyable. Then why are we deceiving ourselves?
àwọn pásítọ̀ kan bẹ tí wọ́n ń gbàdúrà fún yín tí wọ́n ń ta òróró fún yín pé omi ànọ́tì lélẹ́yìí, pásítọ̀ tó ń ta omi ànọ́tì fún ẹ, ṣùgbọ́n tí pásítọ̀ yẹn lè lo àwọn security láti máa sọ tó bá ń jáde, pásítọ̀ tó lè ta omi ànọ́tì fún ẹ. I'm directing my message to our leading pastor in Nigeria, either be Pastor Adeboye, either be TV Joshua, either be any one of you, either be Pastor Taiwo, either be Pastor Kehinde, either be Pastor Taye, either be, then the same thing, those Islamic clerics, àfà àmì ọlọ́run ni o, àfà Jamiu ni o, àfà kìnnìkan ni o, Sheikh Muhyiddin ni o, Sheikh Rabibu ni o, those you ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ lẹ́ ń wá wàhálà tí ń ṣẹlẹ̀ báyìí kí lẹ lè ṣe báyìí, ó yá kí lẹ fẹ́ ṣe fáwọn èèyàn. gbóyè dákẹ́, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀ mọ́, gbogbo yìí ò délé ẹ lè pílẹ̀ ẹ lè píṣ òtítọ́, ogun ṣẹlẹ̀, ẹ sọ wípé àwọn ọmọ ìyá yín tí wọ́n jẹ́ mùsùlùmí ni wọ́n pa àwọn mùsùlùmí ẹgbẹ́ yín, ẹ lè sọ̀rọ̀, ẹ dákẹ́, ẹ̀yin alábòsí, gbogbo ẹ̀yin Islamic scholar alábòsí nìyí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí alábòsí nìyí tí ẹ ní ẹnu àti sọ̀rọ̀ láti pariwo ta àmọ́ tẹ́ dákẹ́ tẹ́ sọ̀rọ̀. wèrè olórí burúkú yín mufti ìlú wo nígbà tí ọwọ́ Israel, ẹ wo bí ẹ máa gbọ́, ẹ wo géèmù nígbà tí ọwọ́ àwọn Israel tó tẹ Palestine, mufti ìlú wo jáde, ó wọ́de fún àwọn Palestine tó wọ́de gidigidi, tó wọ́de tó lọ wọ́de gidigidi, tó kó àwọn ọmọ ẹlẹ́yìn tán bẹ̀rẹ̀ sí ní wọ́de fún àwọn Palestine, tán wọ́de fún Gaza nígbà tí ọwọ́ àwọn Israel tó tẹ̀ wọ́n. wọ́n jáde tó wọ́de fún wọn, tí wọ́n jáde fún wọn. Can you imagine? ṣé níbẹ̀ òun ni àwa wá fẹ́ dó sí tààrà wípé ohun tá à ń ṣe yìí ohun tó tọ́ àti ohun tó yẹ ni. We all need to go out and fight for our freedom. We all need to go out there and fight for our freedom. Òdodo ọ̀rọ̀ a máa korò, but ẹ jẹ́ ká sọ ọ́. I'm going program mi lọ́la, defend yourself, and this is the proof nínú Bible. Nígbà Olúwa Ọlọ́run alágbára subhanallah, mùsùlùmí ni mi o, alájí sì ni mi pẹ̀lú, ṣùgbọ́n mo máa ń gbá research dáadáa. I don't want to be misled by religion goers. Mi ò fẹ́ kí ẹnikẹ́ni kó fi ẹ̀sìn kí wọ́n fi tàn mí. Mi ò fẹ́ kí ẹnikẹ́ni kó fi ẹ̀sìn tàn mí. Ìwọ tí wọ́n bá fi Christianity tàn, ìwọ tí wọ́n bá fi Islam tàn, tó wá rò wípé tí wàhálà bá dé, Jésù ń bọ̀ wá gbà ọ́. Tó rò pé tí wàhálà bá dé, Ànábì ń bọ̀ wá gbà ọ́. Súnmọ́ mi kó gbọ́. Wo bí yìí, Ifá ní ohun abínibí ò kí wù wọ́n. Tẹni ẹlẹ́ni ní mọ́ yá wọn lára. Adífá fún Òǹdẹ̀rẹ̀. Ẹni sọ jù báyìí lọ, jẹ́ kí n padà sí orí ìtàn yìí. Sórí ìwọ Òǹdẹ̀rẹ̀ àti ẹja ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Sórí bí ẹja ṣe jẹ́ ọ̀rẹ́ Òǹdẹ̀rẹ̀ tó, ẹja ń gbé inú omi. Torí náà ni wípé tó bá jẹ́ mùsùlùmí lónìí, tó bá jẹ́ Christian, lọ kọ́ Ifá. Ifá is just like a Bible and Quran tó yẹ pé wàá kàn learn, then it will open your eyes to be a knowledge and a mindset láti lè understand the typical Yorubas and the proverb that the Yorubas will give you to understand that in a situation that you might find yourself. If I have already mentioned it, if I have already explained it to you, Ifá is a life. Ifá is a book of life. Ifá is a book of God, is a book of direction.
Ifa is even more power in details than Quran and Bible because it was detailed with the knowledge of Olodumare. Look at this. Ohun abínibí ò kí wù wọ́n tí ẹni ẹlẹ́ni ló máa ń yá wọn lára. Let me break it down to you. Although this topic, it is not in English, it is Yoruba, àwọn èèyàn ń bú wa, ṣùgbọ́n we have another channel tó jẹ́ pé èbó àti Yorùbá báyìí láwọn mix papọ̀ káwọn èèyàn lè gbọ́ dáadáa. Bọ́n tí Ifá sọ ń bẹ̀. Ifa also is thank you so much. Ifa is the original source of, I'm telling you, it's very source of information until when I move with those who understand it very well. Bí mo ṣe mọ ìdí tí mo ṣe fẹ́ kí èmi àti ẹ̀ mọ̀, I'm telling you, ìwọ tó bá kan tí ẹ sọ pé o fẹ́ kọ fọ́sẹ̀ kan, wá èèyàn tó máa kọ ẹ nífà fún odidi ọ̀sẹ̀ kan, I'm telling you, ìwọ á wò pé kò sí ohun tó ti ṣẹlẹ̀ láyé tí Ifá ò ti sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní wo Ifá ti sọ pé ohun abínibí ò kí wù wọ́n tẹni ẹlẹ́ni ní máa ń yá wọn lára. Adífá fún òǹdẹ̀rẹ̀ tí sọ̀rọ̀ ẹja. Look at this story. Ìwọ òǹdẹ̀rẹ̀ ọ̀rẹ́ ẹja ní. Ẹja ń bẹ nínú odò. Kí ni tẹ́já ń ṣe nínú odò? Ẹja ń jẹ ekòló tí ẹja jẹ pọ̀. Ẹja ò nídìí àti jáde sí orí ilẹ̀ kó tó jẹun. Oúnjẹ tí ẹja fẹ́ jẹ ó ń bẹ nínú odò ẹja láì ní wàhálà ṣùgbọ́n kò wù. Now, àmọ́ nígbà tí àwọn ọ̀tá tí àwọn ọmọ aráyé àwọn ọmọ ádámà tí wọ́n ń wọ́ ọ̀nà láti mú ẹja tí wọn ò rí ẹja mú, wọ́n wá ní ẹ jẹ́ ká lọ bá ọ̀rẹ́ ẹ̀. Ìwọ òǹdẹ̀rẹ̀ òun nìkan ní ọ̀rẹ́ ẹja nítorí pé ọ̀rẹ́ jọ ni wọ́n. Tá a bá lo ìwọ òǹdẹ̀rẹ̀ òun náà ni yóò lè bá wa mú ẹja. That it is happening today. Your friend might betray you. Your friend might be source of your downfall. So that is why, look at it again. Ifá ní ohun abínibí ò kí wù wọ́n tẹni ẹlẹ́ni ní máa ń yá wọn lára. Your religion, your traditional religion that gave you power. Go back to the history of Queen Elizabeth. Nígbà tí ó wá sí Nàìjíríà, odidi ọba kan ló sí adé lórí tí agbọ́n ta Queen Elizabeth tó ta jáde. Ọba agbẹ́wò ta ẹlọgbọ́n history kì í tó pé kì í go history kàn bọ́ social media gbogbo igbó lọ history. Ohun tí wọ́n fún ọ kò wù ọ́. Ṣàngó tí wọ́n bọ́ lẹ́yìn kò wù ọ́. Ọ̀ṣun tí wọ́n bọ́ lẹ́yìn kò wù ọ́. Ọya tí wọ́n bọ́ lẹ́yìn kò wù ọ́. Ìgbésí ayé ẹlòmíì dànù pé tí ó bá padà sí inú ilé ẹ̀ tó lọ bọ́n tí wọ́n bọ́ lé wọn tó lọ bọ́n tí wọ́n bọ́ lé àwọn òbí ẹ̀ ayé ò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní da ṣùgbọ́n no lórúkọ Jésù I rebuke it. Ó dẹ̀ síbẹ̀ ẹlòmíì dẹ̀ bá lọ. Àmọ́ kò wù yín kò jọ wù mí àti yín ohun abínibí ìlú wọn tẹni ẹlẹ́ni ní máa ń yá wọn lára. Then wọ́n wá fún wa ní tẹni ẹlẹ́ni, wọ́n fún wa ní Christianity tẹni ẹlẹ́ni, wọ́n fún wa ní Islam tẹni ẹlẹ́ni, wọ́n fún wa ní Christianity tẹni ẹlẹ́ni, wọ́n fún wa ní Islam tẹni ẹlẹ́ni. Then kí ló ṣẹlẹ̀? Ìwòǹdẹ̀rẹ̀ wọ́n wá fún ìwòǹdẹ̀rẹ̀ lówó, wọ́n ní kó jọ kó bá wọn mú ẹja. Ìwòǹdẹ̀rẹ̀ wá sọ pé tẹ bá fẹ́ kó mú ẹja o ẹ lọ wá ekòló torí pé ekòló ni oúnjẹ tí ẹja máa ń jẹ jù. Ẹ wá mú ekòló yìí ẹ fi sí ẹnu mi. Tẹ́ ẹ bá ti fi sẹ́nu mi ẹ jù mí sínú odò. Ẹja wọ́n wò pé ekòló tó ń máa ń jẹ ni yóò wá. Àmọ́ nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n ju ekòló sí ẹnu ìwòǹdẹ̀rẹ̀, wọ́n wá ju ìwòǹdẹ̀rẹ̀ sódò, wọ́n sokùn mọ́. Ìwòǹdẹ̀rẹ̀ wá ń pariwo ẹja ọ̀rẹ́ mi o, ẹja ọ̀rẹ́. Ẹja sì rí ìwòǹdẹ̀rẹ̀, ó sì rí pé ìwòǹdẹ̀rẹ̀ ti gbé ekòló sẹ́nu ṣùgbọ́n iye ẹ̀ ò sọ wípé ìwòǹdẹ̀rẹ̀ wá bá wọn rí kó gbé ekòló sẹ́nu ṣùgbọ́n torí pé n tó ti nínú ẹja tó nínú odò wù ú eléyìí tó wà lẹ́nu ìwòǹdẹ̀rẹ̀ yẹn ló wù ú. Ọ̀kánjúà, olè, wọ̀nbílíkì wọ̀nbíà olóṣù gbogbo wa sí ẹ̀sìn kìrìsìtẹ́nì, olóṣù wa sí ẹ̀sìn mùsùlùmí. Lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ́rùn òpè ni wọ́n ti pera wọn tí wọ́n ti ń fi àwọn èèyàn wọ́n rí àwọn ènìyàn mọ́nú ṣọ́ọ̀ṣì wọn láti mẹ́kì owó lónìí. Ìwòǹdẹ̀rẹ̀ ní ọ̀rẹ́ mi ẹja mo wá bọ́ lálejò. Ẹja ìwòǹdẹ̀rẹ̀ ọ̀rẹ́ mi wá ekòló ẹnu ẹyí mọ́dọ̀ ó bá gbẹnu sí yóò gbé kòló jẹ ó tán bí gọ́ngọ́ ṣe há lọ́fun bí wọ́n ṣe fa ẹja sókè nù
bí omi ṣe tẹ̀yìn wọ ẹja lẹ́nu nù. Olódùmarè ò ní jẹ́ kí omi kó tẹ̀yìn wọ bí wa lẹ́nu o. Ẹja padà síbi tá a ti wá. Ibi tá a ti wá nìkan ni ọ̀nà àbáyọ láti ṣẹ́gun àwọn wèrè yìí. Ibi tá a ti wá nìkan ni ọ̀nà àbáyọ láti ṣẹ́gun àwọn tí wọ́n ń dà wá láàmú yìí. Ibi tá a ti wá òun nìkan ni ọ̀nà àbáyọ láti ṣẹ́gun àwọn tí wọ́n ń pa wá lọ́mọ, tí wọ́n ń pa wá láyà, tí wọ́n tún fi ẹranko wọn jẹ oko wa. Ohun tí a lè fi ṣẹ́gun wọn, òun náà ni ká padà sí grassroots. Ẹ jẹ́ ká padà ká lọ wò ó. Ìtàn Àfọ̀njá àti Ọlọ́rẹ̀ àti àwọn ìlú Ọ̀yọ́, tí kì bá ṣe àwọn ọmọ ogun Ìbàdàn tí wọ́n dìde, gbogbo ilẹ̀ Yorùbá ní Yorùbá máa bẹ lábẹ́ Fúlàní lónìí. Ẹ má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀. Tá a bá sọ wípé wọn ò kápá wa rí, ìyẹn nígbà tí àwọn àgbààgbà tí wọ́n nífọ̀n tí wọ́n lè kanna ń bẹ láyé ni o. Nígbà tí àwọn tí wọn ò tí ì dá nǹkan bàbá wọn nù ń bẹ láyé ni o. Nígbà tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí tí ò tí ì gbogbo ni o. Nígbà tí wọn ò tí ì fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ni o. Ẹ̀kẹ́ tí ẹ jẹ́ ká rò ó, àwọn wọ̀nyí wọ́n wá bá wa, wọ́n bá pẹ̀lú àwọn ìjọ Kátólíìkì. Wọ́n sọ wípé òòṣà tá à ń bọ wọ́n ní ò dáa. Wọ́n wá kó àwọn òòṣà yìí, wọ́n sì kó lọ sí ìlú wọn lọ́hùn-ún, wọ́n sì lọ fi dìvẹ́lọ́pù ìlú wọn. Òòṣà Ajé tí wọ́n gbé kúrò ní ilẹ̀ Yorùbá ó ń bẹ ní London lónìí, Tako Àtàbù. Wọn ò ṣe ju dànù. Títí lè yí ò bá yé wa, ṣe bá ń gbọ́ wípé àwọn ère tí wọ́n kó lọ wá, wọn à dà wọ́n nù. Níṣe ni wọ́n lọ kó wọn sí museum lọ́dọ̀ wọn. Kí ni wọ́n fi ń ṣe? Wọ́n sì gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá fún wa. Wọ́n gbé ẹ̀sìn Mùsùlùmí wá fún wa. Èmi àti ẹ̀ sì gbà á. Ṣùgbọ́n nínú ẹ̀sìn Mùsùlùmí ńlá ti mọ̀ wípé Káábà tí wọ́n gbóhùn, Káábà tí wọ́n gbóhùn 301 worship idols ló wà nínú ẹ̀. Ẹni tí wọ́n sí láti jọ tí wọ́n ti ń sọ ní kí wọ́n sí ojú ẹ̀ káwọn èèyàn rí. Olódùmarè yóò ṣe àánú fún wa. Yorùbá ní àbọ̀rọ̀ báyìí, òun náà là á sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀ yóò sì dòdìdì. Àbọ̀rọ̀ tí mo lè wí lónìí, òun ni mo ti wí yìí. Ṣùgbọ́n nínú èmi àti ẹ̀, a mọ òtítọ́. Òtítọ́ yóò sọ wá di òmìnira. Mo kí Dancing Man 1 2 3 ẹ ṣé púpọ̀. Àkàràmàgbò tí fi ṣò ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Amínàwọ̀ Ọ̀dẹ́wàndé ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin wa, ẹ dákun ẹ dábọ̀, ẹ má bá wa wo ètò wa. Torí pé a máa ṣe àwọn ètò wa yìí ní ojoojúmọ́ bí abẹ̀kan bá ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà. Òun náà ni a máa mú wọn wá fún wa. Èmi àti ẹ yóò kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíì níbẹ̀. A sì rí nǹkan kan tó dáa mú lọlé ń bẹ̀. Òní, ẹ má jẹ́ kí ohun abínibí wù wá láwùjọ. Ẹ jẹ́ kí tiwa gangan, ẹ jẹ́ ká mú lò níwọ̀nba. Ìdí tá sì fi mú tiwa lò máa sọ lọ́la lágbára Ọlọ́run. Máa sì mú àwọn ẹ̀rí wá nínú Bible àti àwọn alàgbàjọ tí wọ́n sọ wípé ẹ ò gbọdọ̀ sọ ọkọ̀ yín. Kódà Peter gan sọ ìbátẹ́mọ́dì. Ẹ gbọ́ wọn ní wọn nílà lágbára Olódùmarè. Ọlọ́run Olódùmarè yóò sì ràn wá lọ́wọ́. Ara àánú gbà. Agbẹ́tẹ̀ mi ṣe tán, òrìlẹ̀ àró. Àlùkò mi ṣe tán, òrìlẹ̀ òsùn. Lékèlèkè tèmi ṣe tán, òrìlẹ̀ ẹ̀fún. Títí dìgbà míì tí èmi àti yín yóò tún máa pàdé lórí àpètò mi ó dàárọ̀. For